Wọ́n kí ọbí ológun ẹrù Akóredé o. Wọ́n kí ọbí ọlọ́gbọ́n wọ̀fà. Òní lọ́jọ́ ọbí rẹ̀ ṣé ń bẹ́ ńlé ní àbúrò dé. Ilé ló bá owó dé ní ìkúlé ló bá owó ọ̀dẹ̀dẹ̀ wò. Yàrá ló bá wọ̀ gángan lé ọ̀rí. Àgbọ̀ òwòye sání lé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ bíi pé àṣọ. Ọmọ arówó òjòyè méjì bọ̀. Ẹ̀gbọ́n ń jẹ àbúrò tún ń jẹ. Ọ̀rí ẹ̀yin Ìjẹ̀bú mọ́mọ́rí kí bàbá tẹ̀yìn. Wọ́n ní tó bá wọn Jẹ̀bú àwọn ẹni ní wíníwíní. Bó tí wọn Jẹ̀bú àwọn ẹni ní wíníwíní. Ẹ̀yin ò mọ̀ pé tó bá wọn Jẹ̀bú afẹ́ni ẹ̀ tó kù sọdún Agẹmọ. Ẹ̀yin lọ́mọ alágẹmọ àbíjó wíní. Ẹ kúkú mégún ẹ̀bọ̀ sára rí. Ìbà ló mégún ọgbó rẹ́mọ. Ẹ̀yin lọ́mọ afínjú Ìjẹ̀bú tí fọkọ̀ ẹ̀ jágbe náà. Ọmọ adúrún máa dé ooo. Ǹjẹ́ máa dúrún kó oṣù gbẹ̀dì yẹjẹ. Ọmọ aládìyẹ ògùnkùn màgà. Eléyìí tí lọ lẹ́yìn bí àwo òdì gbẹdẹ̀gbìn. Ọ̀rí Akóredé. A ò ní nílé bàbá kà mọ̀mọ́ ní ti ìyá mi. Èkó àkété sóńtà ní ìyá tó bí ọlọ́mọ. Èkó arómi sálẹ̀ gbẹ́lẹ́gbẹ́ni. Ọmọ Kúdẹ̀tì àbàtì alágbà. Wọ́n bàjá wọ́n parẹ́. Èyí tí ó bá parẹ́ olúwarí àjùnú ni. Ẹ̀yin lọmọ pátákó ẹ̀fọn kàkàkà tí ìka já lẹ́nu. Ọmọ àrídẹ̀ sopó lé yé. Ẹ̀yin lọmọ àtùpàdùgàn wọ́n ń tún ṣe. Ó ń jó wọn lọ́wọ́. Àwọn tó ń jó lọ́wọ́ wọ́n fi ń banu. Ẹ̀yin lọmọ tùpálẹ́ àní ògùn. Ẹni ọwọ́ bàbá ńlá kú bàbá rẹ̀ bá tó ẹgbẹ́ kó lọ lè tún ṣe. Ẹ̀yin lọ máa fíjú lé ìwọ̀jà wọn àrí gbẹ̀ndẹ́kẹ́. Ọ̀gbìn ìwọ̀jà wọn pa ṣíọ̀ṣíọ̀. Ọ̀gbìn ṣíọ̀ṣíọ̀ ní òrẹ̀rù àfíjú wọlé. Ọ̀rí ó ti sọdún eléyìí náà. Ó ṣe tẹ̀mí lágbára Ọlọ́run. Akóredé léa mi. Ọmọ wù mí ń kó sí ń bẹ lálàáfíà ra. Ọmọ ogun ti mẹ́yìn ni mo ké sí. Níre lọ̀rọ̀ rẹ̀ ó kú máa jẹ́. Ó ti sọdún eléyìí náà. Ó ṣe tẹ̀mí lágbára Ọlọ́run ọba tó dá gbogbo wa. Ọ̀rí ìyá ni wúrà bàbá ni díngí. Àyìnkẹ́ Adé ó ní máa kí ọ sílé. Ó ní ṣàdúrà fún ọ mẹ́bí ìyá rẹ̀ ni. Ó ní níre lọ̀rọ̀ àtàrí. Olójú rẹ̀ báyìí là sí wowó. Olójú rẹ̀ báyìí là fi wọ ọmọ tuntun. Ó ló ní tètè kú òun ti rojú ọ̀la lójú rẹ̀. Lágbára Ọlọ́run ọba. Wá kúkú tó lórí rí ọmọ wa tún lọ́wọ́ rẹ̀ lẹ́yìn. Lágbára Ọlọ́run ọba tó dá gbogbo wa. Ó ní sọdúnmọ́dún làwà sọdúnmọ́dún. Àṣòro mòrò làwà ṣòro mòrò. Ọdún ní dùn ká máa rọmọ bí lórí àtẹ wá pẹ́ láyé o. Òní lọ́jọ́ bí rẹ̀. Ọmọ mi ò máa jó kó máa yọ̀ ní tirẹ̀. Happy birthday to you.